Ẹ káàárọ̀ mọ́mí, ẹ káàárọ̀ dáàdì, ẹ káàárọ̀ lẹ́gbọ̀n lábúrò, lọ́kùnrin lóbìnrin, mo kí yín káàbọ̀ sí orí ìpele ti àdúrà. Good morning mummies, good morning daddies, good morning brothers and sisters. I greet you welcome to this platform of prayers. We are already in the Ember month and we are approaching the end of the year. A ti wà ní oṣù bàbàbà, a sì ti ń lọ sí ìparí ọdún, year 2020. So at this junction, we have to be very cautious of the way we do, the way we behave, the way we act towards one another, because God is taking note and our enemies are also watching. Satan is watching, the accuser. Mo fẹ́ kí a máa wà, ká máa ṣe jẹ́jẹ́, ká sì wà pẹ̀lú ìṣọ́ra ní àkókò tí a wà yìí, torí pé kí ni ní gbogbo ìwà wa, gbogbo ọ̀nà wa, gbogbo ìṣe wa sí àwọn arákùnrin wa àti arábìnrin wa, gbogbo ìwà tá bá wù sí ẹnì kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣàkíyèsí, gbogbo ẹ̀ sì ní ọ̀tá, ìyẹn èṣù, gbogbo ẹ̀ náà lòun náà ń ṣàkíyèsí kó lè takò wá níwájú Ọlọ́run olùgbàlà wa. Ní àkókò tí a wà yìí ní oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ máa ń ṣẹlẹ̀ sí rere àti ní ibi. Bí a ṣe máa ń yọ ayọ̀ làwọn kan náà máa ń sunkún. So ní àkókò tá a wà yìí, a máa ní láti ṣe kí ni, a máa ní láti gbàdúrà gidigidi gan k'Ọlọ́run lè kó wa yọ nínú gbogbo ewu oṣù bàbàbà, gbogbo ewu tó wà lọ́nà nínú oṣù bàbàbà, pàápàá jùlọ ní ọdún 2020 tí à ń bá bọ̀. A rí dájú pé oríṣiríṣi ọ̀pọ̀lọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ sẹ́yìn láti bẹ̀rẹ̀ ọdún yìí. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń kó wa yọ bọ̀ ní àìtẹ́tí gba ìtúsílẹ̀ tán pátápátá, ṣùgbọ́n mo mọ̀ dájú nínú ẹ̀mí nínú Kristi pé àwa ti gba ìtúsílẹ̀, àwa ti gba ìṣẹ́gun. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, a rí dájúdájú wípé kò tí ì tán nílẹ̀ pátápátá, ṣùgbọ́n àdúrà náà la máa fi ka kúrò lẹ́tọ̀ọ́ pé oṣù bàbàbà tá wọ̀ yìí o, ká má gbúrò ara wa síbi, ká má rí ìbànújẹ́, ohun tó máa dè wá sínú ìgbèkùn, ká má ṣe rí nínú ayé wa mọ́, nínú òwò wa, nínú ọ̀nà wa, nínú ilé wa, nínú ayé àwọn ọmọ wa. A máa gbà ládùúrà gidi gan. So I want us to be very cautious in this Ember month, because we are aware that during this period there's celebration and there's also mourning for others. And we pray that celebration alone is going to be our portion in the mighty name of Jesus. At this Ember month, we have different things happening for good and for evil. So in this Ember month, we are also aware that as God Almighty is making other people merry and making other people rejoice, so devil, Satan the adversary, is making other homes to mourn and to weep over their lives and over properties. Now, especially this year 2020, we are aware how we started, how we began this year. Even now, we are just getting rid of all those crises, all those trying periods. We are just overcoming them gradually. And I believe by faith in Christ Jesus that we have already overcome, because we are overcomers. We are more than conquerors. But in clarity, due to what is going on, we are all aware that the pandemic is just clearing out gradually. So we have to be very cautious towards the ending of this year, this Ember month. We have to be very cautious and be prayerful, and also be vigilant and be also watchful in the way we behave towards one another, so that Satan, our adversary, will not hold it against us and use it to accuse us before our God. So in this Ember month, we are going to be very prayerful, and we are going to take note of these prayer points, and so that we can involve them, we can include them in our prayers, in our daily prayers. So we are going to take the Bible scriptures from the book of Isaiah chapter 49 verse 24 to 26. Isaiah 49, 24 to 26. Ní wákàtí àti ọ̀wọ̀, a máa gbé Bíbélì wa, a máa ṣí ìwé mímọ́ sí ìwé Isaiah chapter 49 verse 24 to 26. What does it say? Shall the prey be taken from the mighty, or the lawful captive delivered? Shall the prey be taken away from, shall the prey be taken from the mighty, or the lawful captive delivered? A lè gba ìkógun lọ́wọ́ alágbára bí? Tàbí a lè gba àwọn òǹdè lọ́wọ́ àwọn ẹni tí wọ́n tọ́ fún? That scripture is very, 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 very sensitive, and it's really, really related to what is going on around us, in our lives, in our nations, in our homes. We are all aware of everything that is going on around us, so we understand that there are mighty men, there are mighty people, there are powers that are holding people captive, holding destinies captive,
holding homes captives. Now, even these powers have so much power to the extent that they are holding nations captive. A ní àwọn agbára tí ó ń de ẹ̀mí, tí ó ń de ayé ènìyàn ní ìgbèkùn, tí ó ń de kádàrá àti àyànmọ́ ní ìgbèkùn. A ní àwọn agbára sẹ́ẹ̀ tí ó ń de ayé àwọn ọmọ, tí ó ń de ẹbí kọ̀ọ̀kan, tí ó ń de iṣẹ́, tí ó ń de ní ìgbèkùn, tí ó tún de orílẹ̀-èdè ní ìgbèkùn. Àdúrà la máa fi ṣẹ́gun wọn, àdúrà la máa fi tú wọn ká. Bíbélì, ẹsẹ̀ Bíbélì ń jẹ́ kó yé wa pé ǹjẹ́ ojú lásán ṣé ó lè gba àwọn tí a ti dè ní ìgbèkùn lọ́wọ́ àwọn alágbára? This scripture is making us to understand that can we take away the captive from the mighty that has held them captive? Is it with ordinary eye? Is it that easy? Okay, is it that easy that COVID-19 has not been taken away just like that in the midst of every country, every nations? Ṣó rọrùn bẹ́ẹ̀ ni ní COVID-19, àrùn COVID-19 láti lè ká kúrò nílẹ̀ fún gbogbo oṣù tó fi ń jà káàkiri orílẹ̀-èdè? So now, verse 25 says, "But thus saith the Lord, even the captive of the mighty shall be taken away, and the prey of the terrible shall be delivered. For I will contend with him that contended with thee, and I will save thy children." That is what the Lord has said concerning you and I. Ṣùgbọ́n báyìí ni Olúwa wí, a ó tilẹ̀ gba àwọn òǹdè kúrò lọ́wọ́ àwọn alágbára, a ó sì gba ìkógun lọ́wọ́ àwọn ẹni ẹrú, nítorí ẹni tí ó ń gbé ọ níjà, ẹni tí ó ń bá ọjà, èmi ò bájà. Nítorí ẹni tí ó ń bá ọjà, èmi ò bájà, èmi ó sì gba àwọn ọmọ rẹ là. That is what the Lord has said. The Lord has promised us. He said that as this ember month has approached, as we are running to the close of the year, that He shall set every captive free. So therefore, all nations, all countries, every homes, every lives, every work, every career, every destiny are set free from the hands of the mighty. We are set free from captives in the mighty name of Jesus. Ní báyìí, gbogbo ayé, gbogbo iṣẹ́, gbogbo kádàrá, gbogbo àyànmọ́, gbogbo ilé, gbogbo ẹbí, gbogbo àyànmọ́ tí a ti dè sínú ìgbèkùn nípa ti alágbára nínú ayé tó ń bẹ nínú ayé yìí, ní Olúwa sọ pé òun tú wa sílẹ̀. Gba ìtúsílẹ̀ tiẹ̀ ní orúkọ Jésù. Mo pa láṣẹ, mo ní kó gba ìtúsílẹ̀ tiẹ̀ lórúkọ Jésù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tá ti kà, tá sì ti gbọ́, tá ti gbàgbọ́ gidi gan nínú rẹ̀. Ní orúkọ Jésù, mo ní kó gba ìtúsílẹ̀ tiẹ̀ ní orúkọ Jésù. Verse 26, it says, "I will feed them that oppress thee with their own flesh, and they shall be drunken with their own blood, as with sweet wine. And all flesh shall know that I, the Lord, am the Saviour and thy Redeemer, the mighty one of Jacob." Àwọn tí ó ní ọ lára, èmi ò fi ẹran ara wọn bọ́. Wọ́n ó mu ẹ̀jẹ̀ ara wọn ní àmuyó bí ọtí wọn ní dídùn. Gbogbo ẹran ara yóò sì mọ̀ pé èmi Olúwa ni olùgbàlà àti olùràpadà rẹ, ẹni alágbára ti Jacob. This is what the Lord has said. The Lord has said in His word, because the Lord is not a man that should lie, nor a son of man that will repent. And as the Lord ever spoken it and it never come to pass, is the God yesterday, the same today and forever. He remains the same. He said, He will feed those that oppress us with their own flesh, meaning that all those that have held us captive since the beginning of this year, that has not allowed us to enjoy our plans, that has not allowed us to enjoy our New Year resolutions, that has not allowed us to be able to gather enough for this year according to our vision. The Lord has promised us. He says He will feed them with their own flesh, and it shall be so in the mighty name of Jesus. He also promised, He says He will make them drunk in their own blood. So shall it be in the precious name of Jesus. He says He will fight for us. Everyone, He says He will fight for us, and they will know that He is the Lord our God, the God Almighty, the one of Jacob, the mighty one of Jacob. Olúwa ti pa láṣẹ, ó ti ṣèlérí, ó ní pé gbogbo àwọn tí ó ń fara ni wá, gbogbo àwọn tó ń fara ni wá,
gbogbo wọn pátápátá òun ò fi ẹran ara wọn bọ́ wọn, òun ò fún wọn ní ẹ̀jẹ̀ wọn mu ní àmuyó gẹ́gẹ́ bí ọtí ọ̀nì. Ní orúkọ Jésù, gbogbo àwọn tó ti ní ọ lára, tó ti dì ọ ní ìgbèkùn láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, tó ti ní ayé wa lára, tó ní ká má ṣe àṣeyọrí, kó ní ká má ní àkójọ, kó ní gbogbo ìran tí Ọlọ́run ti fi hàn wá nípa sí rere nípa ọdún tuntun 2020 yìí, tí ò fẹ́ ká gbádùn ẹ̀, tí ò fẹ́ kí ó wá sí ìmúṣẹ, tí ò fẹ́ ká fi ìrọ̀rùn àti ìlera, tí ò fẹ́ ká fi lu ọdún yìí já. Olúwa ti pa láṣẹ, ó ní òun ò bọ́ wọn ní ẹran ara wọn, òun ò sì fún wọn ní ẹ̀jẹ̀ wọn mu ní àmuyó gẹ́gẹ́ bí ọtí wọn ni. Bẹ́ẹ̀ ni ó sì rí ní orúkọ Jésù. Gbogbo àwọn tí ó fara ni wá, gbogbo àwọn tí ò fẹ́ ká ṣàṣeyọrí, gbogbo àwọn tí ò fẹ́ ká la ọdún yìí já, gbogbo àwọn tí ò fẹ́ ká rí ìparí ọdún yìí, gbogbo àwọn tí ò fẹ́ ká wọnú ọdún tó ń bọ̀, ọdún tuntun tó ń bọ̀, gbogbo àwọn tó fẹ́ ní ayé wa lára, gbogbo àwọn tó ní àyànmọ́ wa sẹ́ pé kò ní ṣeé ṣe pé à nílò pẹ̀lú ìgbádùn. Olúwa sọ pé òun ò fi ẹran ara wọn bọ́ wọn, òun ò fi ẹ̀jẹ̀ ara wọn, òun ò fi bọ́ wọn yó, wọn ò mú yó bí gẹ́gẹ́ bí ọtí wọn ni. Bẹ́ẹ̀ ni ó sì rí ní orúkọ Jésù. Torí pé kí ni, Ọlọ́run kì í ṣe ènìyàn tí ń parọ́, Ọlọ́run ṣe sí ènìyàn tí ó ń yí ọkàn rẹ̀ padà. Nítorí Ọlọ́run ó sì wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run àná, òun ni Ọlọ́run òní, òun ni Ọlọ́run títí ayé àìnípẹ̀kun, kò yí padà rí. Ọ̀rọ̀ rẹ̀ kò sì lọ láìṣẹ. Òun ni Ọlọ́run wa, ó sì ti jẹ́rìí fún wa pé òun ni Ọlọ́run ti Jákọ́bù, Ọlọ́run ọba alágbára. Òun yóò ṣe fún wa, ó sì ṣe fún ọ ní orúkọ Jésù. Torí pé o gbàgbọ́, torí pé mo sì gbàgbọ́, torí pé ní àmì òróró ni mí tí a ti yàn fún iṣẹ́ ìránṣẹ́ yìí. Mo pa láṣẹ ní orúkọ Jésù, nígbà tí a ti ọ̀wọ̀ yìí, gba ìtúsílẹ̀ kúrò ní ìgbèkùn, gba ìtúsílẹ̀ kúrò ní ọwọ́ àwọn gbogbo àwọn àti àwọn alágbára ti fi dè ọ́ mọ́lẹ̀ ní orúkọ Jésù. I say receive freedom from every form of captive that you have been set in the mighty name of Jesus. Everything that has held you captive since the beginning of this year, that has not allowed you to express the glory of God, to express the fullness of the blessings of God in your life, I say, be set free right now in the mighty name of Jesus. Your children are set free in the precious name of Jesus. I want you to begin to pray right now. Say, Father, as this year is running to a close, deliver this nation from captive of COVID-19, Boko Haram, Fulani headsmen, in the mighty name of Jesus. As this year is running to a close, as we have entered into the Ember month, oh Lord God, we shall hear of them no more. Open your mouth and begin to pray. Open your mouth and begin to pray. Mo fẹ́ kó lanu kó gbàdúrà pé Olúwa, bí ọdún yìí ṣe ń lọ sí ìparí, bá ṣe ti wọnú oṣù bàbàbà, bá ṣe ti la ọdún yìí já, Olúwa, gbogbo àwọn tí ó ti dè ìlú yìí ní ìgbèkùn, gbogbo àwọn tí ó ti dè orílẹ̀-èdè yìí ní ìgbèkùn, gbogbo àwọn tí ó ti dè àwọn ọmọ wa ní ìgbèkùn, ogun COVID-19, Olúwa, ogun Boko Haram, ogun àwọn Fúlàní darandaran tí ó ti dè orílẹ̀-èdè yìí ní ìgbèkùn, tí ó ti dè ìgbésí ayé oníkálukú ní ìgbèkùn, Olúwa, bẹ̀rẹ̀ sí ní tú wa sílẹ̀, Olúwa tú wa sílẹ̀, Olúwa tú wa sílẹ̀, Olúwa tú wa sílẹ̀ ní orúkọ Jésù. Bàbá, tú wa sílẹ̀, Olúwa tú wa sílẹ̀, torí pé ìwọ ti fi ọ̀rọ̀ ẹ síwájú, ó sì ti tú wa sílẹ̀ bàbá, àti rí ìtúsílẹ̀ ní tòótọ́ ní orúkọ Jésù Kristi. Orílẹ̀-èdè yìí ti gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù Kristi. We are set free in the mighty name of Jesus, because you have set forth your word and your word has delivered us. Every form of captivity, Boko Haram, Fulani headsmen, COVID-19, we are set free in the mighty name of Jesus. I decree in the name of Jesus Christ, I say we are set free in the precious name of Jesus. For in Jesus' name, our Lord, we pray. Because of time, I want us to go through this prayer quickly, and you continue to pray as you go to your place of work, and even as you go to your bed. I want you to continue with these prayers and read the scripture as you pray along. So, the second prayer we're going to pray right now is, God Almighty, whatever it is that has held me captive, my children, my business, my destiny, Father, deliver me and set me free. Set me free. Every form of darkness that has held me captive, every power that has held me captive, oh Lord, set me free.
bring us into your light in the mighty name of. Open your mouth and pray. Mo fẹ́ kó lanu kó gbàdúrà. Gbogbo ohun tó ti dè mí mọ́lẹ̀, gbogbo agbára tó ti dè mí mọ́lẹ̀, gbogbo ìgbèkùn tí a ti dè mí sí, èmi o àtàwọn ọmọ mi àti iṣẹ́ mi àti àyànmọ́ mi, Olúwa bẹ̀rẹ̀ sí ní tú wa sílẹ̀. Bàbá tú mi sílẹ̀, bàbá tú wa sílẹ̀, Olúwa tú wa sílẹ̀, mú wa sínú ìmọ́lẹ̀ rẹ ní orúkọ Jésù. Lanu kó gbàdúrà. Oh Lord God, everything, every power, every form of darkness, every force, everyone born of a man and of a woman, oh Lord, that has held me captive, that has held my destiny captive, that has held my children captive, that has held my business captive, that has held my ministry captive. Oh Lord God, begin to set us free. Father, begin to set me free. Oh Lord, set us free. Baba, set me free. Oh Lord, set us free. Baba, set me free. Gbogbo ohun tó ti dè mí sínú ìgbèkùn, Olúwa, gbogbo ohun tó ti dè mí sínú ìgbèkùn, gbogbo agbára kí agbára tó ti dè mí sínú ìgbèkùn, gbogbo ènìyàn tí a bí nípa ti obìnrin tó ti dè mí sínú ìgbèkùn, Olúwa, Bàbá, tó dè àwọn ọmọ mi sínú ìgbèkùn, tó dè orílẹ̀-èdè sínú ìgbèkùn, tó dè iṣẹ́ mi sínú ìgbèkùn, tó dè àyànmọ́ mi sínú ìgbèkùn, tó dè iṣẹ́ ìránṣẹ́ mi sínú ìgbèkùn, Olúwa, tú mi sílẹ̀. Bàbá, tú mi sílẹ̀. Olúwa, tú mi sílẹ̀. Bàbá, tú mi sílẹ̀. Olúwa, tú mi sílẹ̀. Bàbá, tú mi sílẹ̀. Olúwa, tú mi sílẹ̀. Bàbá, tú wa sílẹ̀. Olúwa, tú wa sílẹ̀. Bàbá, tú wa sílẹ̀. Mú wa sínú ìmọ́lẹ̀ rẹ. Mú wa sínú ìmọ́lẹ̀ rẹ. Tọ̀ ìmọ́lẹ̀ rẹ sínú ayé wa ní orúkọ Jésù. Lágbára ẹ̀jẹ̀ Jésù. Jésù Kristi Olúwa wa. In Jesus' name, our Lord, we pray. Now we pray along. We say, Father, every mighty and strong man that has held me captive through chains, sickness, disease, poverty, addiction, misfortune, in the name of Jesus, oh Lord God, in the area of my business, as this year is going to a close, Father, feed them with their own flesh and get them drunk with their own blood. Set me free totally. In the name of Jesus. Open your mouth and begin to pray. Open your mouth and begin to pray. Bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Sọ pé bàbá, gbogbo agbára, gbogbo alágbára tó ti dè mí sínú ìgbèkùn, tó ti fi àwọn dè mí, Olúwa, tó ti fi àìsàn dè mí, Olúwa, tó ti fi àìlera dè mí, Olúwa, tó ti fi àìríṣe, àìríjẹ, àìrímu, àìríná, tó ti fi dè mí, ìṣẹ́ tó ti fi dè mí, Olúwa, tó bí ọdún yìí ṣe ń lọ sí ìparí, Bàbá, bẹ̀rẹ̀ sí ní fi ẹran ara wọn bọ́ wọn. Olúwa, fi ẹran ara wọn bọ́ wọn. Olúwa, fi ẹran ara wọn bọ́ wọn. Olúwa, fi ẹran ara wọn bọ́ wọn. Jẹ́ kó mu ẹ̀jẹ̀ ara wọn lámùyó ní orúkọ Jésù Kristi. Kí n gba ìtúsílẹ̀, kí n gba ìtúsílẹ̀. Gbogbo àwọn tí ò rọ́mọ bí kó bẹ̀rẹ̀ sí ní rọ́mọ bí. Gbogbo àwọn tó ti wà ní ìgbèkùn àìrọ́mọ bí kó rí ọmọ bí. Everyone held in the captive of barrenness, let them begin to have children. Let them begin to bear their own children. In the name of Jesus, begin to open your mouth and pray. Bẹ̀rẹ̀ sí ní lẹ́nu ẹ̀kú gbàdúrà ní orúkọ Jésù Olúwa Ọlọ́run alààyè. Gbogbo àwọn alágbára tó ti dè wá sínú ìgbèkùn, Olúwa, ìgbèkùn àìrọ́mọ bí, Olúwa, ìgbèkùn, Olúwa, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, ìgbèkùn àìsàn, Olúwa, ìgbèkùn, Olúwa, ní gbogbo ọ̀nà, ìgbèkùn ìṣẹ́, Olúwa, ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀jọ̀ ara wọn bọ́ wọn yó, bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀jọ̀ ara wọn bọ́ wọn yó, gbogbo ẹran ara wọn pátápátá fi bọ́ wọn yó ní orúkọ Jésù. Lágbára ẹ̀jẹ̀ Jésù, Bàbá, jẹ́ kí n gba ìtúsílẹ̀. Bàbá, tú wa sílẹ̀, tú orílẹ̀-èdè sílẹ̀, tú ọkùnrin sílẹ̀, tú obìnrin sílẹ̀, tú àgbàlagbà sílẹ̀, tú ọmọdé sílẹ̀. Bí ọdún yìí ṣe ń lọ sí ìparí, Olúwa, Bàbá, jẹ́ kó mu ẹ̀jẹ̀ ara wọn yó, jẹ́ kó fi ẹran ara wọn bọ́ ara wọn yó ní orúkọ Jésù. Káwọn á rí ìtura ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Káwọn àwọn tó fi ní ṣoyún kó fẹ̀yìn gbọmọpọ̀ lórúkọ Jésù. Olúwa, kẹ́ni ẹlẹ́ni má ṣe gbàṣe wá ṣe, ká má ṣe sọkún ẹni kankan, ká má ṣọ̀fọ̀ ẹni kankan lórúkọ Jésù. Àwọn tó rọmọ bí kó bẹ̀rẹ̀ sí ní oyún sínú, kó rí ọmọ títí wọn bí, kó rọmọ gbẹjọ ní orúkọ Jésù Kristi. Oh Lord, as this year is running to a close, every mighty man that has held us captive, held this nation captive, held my destiny captive, captivity in chains, oh Lord, or captivity of sickness, oh Lord, captivity of poverty, captivity of disease, captivity of addiction, captivity of misfortune, captivity of barrenness, oh Lord, set us free. Feed them with their own flesh, oh Lord, feed them with their own flesh. Get them drunk in their own blood, in the mighty name of Jesus. As this year is running to a close, as we are already in the ember month, approaching the end of the year, oh Lord God, we shall celebrate victory. We shall celebrate victory. We shall celebrate victory. In the mighty name of Jesus. For in Jesus' name, our Lord, you have prayed. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. It is not over until it's over. This is part 1. Watch out for the part 2. I want you to continue with these prayer points and continue with your open mind, with faith,
that God has already answered your prayer and God has already seen us through. Right now, we are going to take this program to a close and see you in the next episode. Thank you very much. Ní wákàtí àti ọ̀wọ̀ yìí, a mú ìpele tí ò ní sí ìparí. Ìpele kìíní lélẹ́yìí o, ìpele kejì sì ń bọ̀. Kò tí ì tán àfìgbà tó bá tán pátápátá. Mo fẹ́ kó gbàgbọ́ bí a ṣe ń gbàdúrà kó sì máa gbà lọ ní ibùsùn rẹ àti ní ibi iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà rẹ, kó máa gbà tọkàntọkàn pẹ̀lú ìgbàgbọ́ pé Ọlọ́run ti dáhùn, Ọlọ́run sì ti ṣe iṣẹ́ ẹ ní àṣeparí. Jésù Kristi Olúwa wa, pàdé wa nípele tó ń bọ̀. Ẹ káàbọ̀ mọ́ mi, ẹ káàbọ̀ dáàdì, ó dàbọ̀.